ogo lere oni womi imole lere oni ku omo ologo kan sosho to ma gbe idile yin ro ti idile yin o fi ni parun ko ni ku lojiji mo yin loju loruko Jesu ewo mo ba dire omo to korin o so ki baba ohun jo ko dariji ohun olomo pastor to wonu aye olomo pastor to mu gbo gbo mi adura iwa fun wo to ba ri ami se to de ri owo re si aforan yi fun eniyan meje gbogbo aransi asasi panpe ma le ranti eleda re nigba ewe re fun ojo iwaju ko le pa e laipe ojo ko le de mi re logbodo laipe ojo gbogbo panpe na ko ma re danu ninu aye omo re loruko Jesu amen dakun si aforan yi fun awon omo ologo meje.